rìn máa ṣoge. Ọdún ẹ lóde máa rìn máa ṣoge. Ọdún ẹ lóde máa rìn máa ṣakọ. Ìwọ òjíjó ẹlẹ́yà ọ̀ka gbogbo sọdún. Ọdún ẹ lóde máa rìn máa ṣoge. Ọlọ́jọ́ bí òní o. Tolú lọ́pẹ́ tí ń sọjọ́ bí lóní o. Ọmọ bá kí ṣe mẹ́yìn tí ń sọjọ́ bí lóní àṣeyí ṣàmọ́dún. Ọmọ fèrè gbọ̀gbọ̀ sókè tí ń sọjọ́ bí lóní o. Ó sọdún èyí ọ̀sẹ̀ tàmọ́dún nínú owó. Nínú ọ̀la ire gbogbo àìtàìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ mo ní ògbó kọrin kése. Victor mọ́ gbóhùn ẹnu mi. Ilé ló bá wà ní ọwọ́ òde. Ẹ̀kúlé ló bá wà ní ọwọ́ ọ̀dẹ̀ wò. Mo pé ó mọ dá gọ̀jọ̀gọ̀jọ̀. Kó o mọ dá gọ̀jọ̀gọ̀jọ̀ torí ọdún ẹ ló dé. Àní ó mọ rìn kó o mọ yọ fanda. Ọ̀pọ̀ akẹ́lùkẹ́ mọ́ gbọ́ o. Bàbá lónìí mi ti sọjọ́ bí lóní orí rẹ̀ oníbùrú. Òjòjò ní sówó. Òjòjò ní sówó kó o mọ́lẹ̀ náà jà kó larọ̀ tá lé. Mo ní ó sọdún èyí ọ̀sẹ̀ tàmọ́dún. Mo bọ̀ nírìhùn gbé sọnù. Nírìhùn gbé sọnù bí kì í ṣe bí ọmọ lágbára Ọlọ́run wọn bá. Bàbá olówó lónìí mi o. Bàbá ọba ni Jésù ti ń sọjọ́ bí lóní orí rẹ̀ oníbùrú. Oníbùrìbùrì báwọn jíjó ẹ̀sìn. Ọmọ aráyé onífẹ́ gbà fún ọlọ́jẹjẹ. Ọlárẹ̀ iwájú rẹ̀ onídèrò ẹ̀yìn lágbára dání wáyé o. Àní òkú Oriki ọdún o. Òkú àṣeyẹ ọ̀sìnkú àṣeyẹ òkú ọdún. Àṣeyí ṣàmọ́dún nínú owó. Àtà ètètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ gbókògbókòrin kése. Ó ní fọdún eléyìí sópin. Mo ní ó sọdún èyí ọ̀sọdún owó. Mo ní bó ti wálé lọ́dún lónìí. Ìgbà lèrè lẹ́ni. Àwo lèrè lẹ́ni. Nírìhùn gbé sọnù bí kì í ṣe bí ọmọ lágbára Ọlọ́run wọ́n bá. Nítọ̀nà wo sàré ọmọ. Mo ní òní fọwọ́ gbáyà sí o. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan. Àní ọmọdá gòjọ́ gòjọ́ pẹ́ẹ́pẹ́ lóde. Girama ló ní mọ́ kí ọ ní méje. Ní méje Táyọ̀ Olúwa kẹ́mi. Wọ́n ní ó sọdún èyí wípé ó ṣe tàmọ́dún. Adédàpọ̀ ọmọọba olówó. Ó ní mọ́ kí ọ ní méje mẹ́jọ. Ó ní kí ọ bí ẹgbẹ̀ndín ológun Ifá o. Ó pọ̀ ọdún orógbó orógbógbó. Ọdún òbí òbí gòrí àtẹ. Ó ló ti wá sọdún èyí ọ̀sẹ̀ tàmọ́dún nínú ìdẹ̀ra gbogbo lágbára Ọlọ́run ọba. Bàbá ọba ló ní mímọ́ gbóhùn ẹnu mi ọkọ àtinúkẹ́ o. Ilé lòun bá wà ní ọwọ́ òde. Àní ó gbèrò járe pàlọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ afẹ́rẹ́ gbogbo sọ̀rọ̀. Gbogbo tẹ́ ẹ fi sọ̀rọ̀ lọ́kà ẹ fi wọn ní nǹkan. Ọmọ anísùnlé kò sọ́bẹ̀. Bọ́bẹ̀ tí ń bẹ̀ lé àwọn bàbá ẹ̀yìn ó di bíbọ̀. Ọmọ agbẹ́kẹ̀rẹ̀ gbèsè yìí jó. Ọmọ adìyẹ jàjà tẹ́gùn ọgbà kò ẹrú kan ò lè lọ́bẹ̀ lọ́músù. Ọmọ fàdápẹ̀rin jẹ. Ǹlẹ́ ọmọ fèrè gbogbo sọ̀rọ̀. Ọmọ fàdápẹ̀rin jẹ. Fò ìníjẹ ẹ̀tàn. Ọmọ adọ́kọ̀ níbi owó gbé ń so. Ló ń pò ókè lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ǹlẹ́ ọmọ fínà o. Ọmọ fínà. Bó o bá fínà wọn ló sin. Bó o fínà wọn ló sin. Fínà níbẹ̀ ní lágbẹ̀ẹ́dọ́mọ orin tún rìn rọ. Àgbẹ̀dẹ ẹ̀yìn ṣùṣù lọ́nà tí ire. Ó ṣe bí èyí ọ̀sẹ̀ tàmọ́dún o. Mo ní ó sọdún èyí ọ̀sẹ̀ tàmọ́dún. Àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀.